jẹ̀fọ́jẹ̀fọ́ kan ò jẹ́wé iná, jẹ̀wàjẹ̀wà kan wọn ò jólówèrè ń jẹ́jẹ́, omi ò ṣeé mu bí ọtí, òkúta ò ṣeé mì bí òkèlè, ìbẹ́pẹ ò ṣeé jẹ lódidi tèèpo tèèpo. ọmọ aráyé ẹ má mà bínú mi, ẹnìkan kì í bínú omi. èmi ti fobi jẹ́po gbogbo ajúnilọ ayé ẹ máa yọ́nú sí mi ni. eré là fọmọ ayò ṣe. ẹ̀yin tó nílé ayé ọmọ yín ni mí, eré ni ẹ máa bá mi ṣe. ìbá pẹ́tẹ́ ọwọ́, ìbá pẹ̀tẹ́ ẹsẹ̀, ìbàtẹ́lẹ̀ ẹsẹ̀ tí òun tó fi dé gbogbo ọlọ ìtàn. irun ní gbayì lọ́wọ́ orí, àtàǹpàkò ní gbayì lọ́wọ́ ọ̀nà, aṣọ funfun ní gbayì lára òkú, àjàgbayì ní tẹ́rín, àjàgbayì ní tẹkùn, àjàgbayì ní ti Ṣàngó. gbogbo ibi tí mo bá dé, ẹ̀yin tó láyé ẹ jẹ́ kí n máa gbayì ní tèmi ni. ojú kì í tiná alẹ́, ojú ò gbọdọ̀ tì mí. mo sì bá Jíbọ́lá ọlọ́mọ ajímájẹ nǹkan tó léegun. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi ló ń jọ́ Láwuyì. ṣé ẹ̀yin ti gbọ́ rí wípé àmọ̀jù òun ló bẹkùn sàárẹ̀ jẹ́? ìtàndòwe ni ìpèdè náà. báyìí ni ìtàn náà lọ. sàárẹ̀ òun ló sáré toko dé lọ́jọ́ kan, ó bẹ̀rẹ̀ sí ní mí hẹlẹhẹlẹ bí ajá tó ṣẹ̀ṣẹ̀ padà lẹ́yìn ehoro. ó ní ìyá mi, mo rẹ́kùn lóko lónìí. ìyá ní ọmọ mi, òkú ewu, òkú oríire, òkú yíyọ Ọlọ́run. sàárẹ̀ ní ó fín torítorí, ó fín wìnìwìnì, ó fín ní gbogbo ara pátápátá. ìyá rẹ̀ ní bẹ́ẹ̀ ni tẹkùn rí, ẹkùn náà lórí ọmọ mi. ifá bàbá rẹ̀ ló kú ọyọ, ò bá ti dẹni àná. sàárẹ̀ ní ó sojú ran gandan, ojú rẹ̀ pọ́n rẹ́súrẹ́sú. bàbá sàárẹ̀ ní yéé pa, ẹkùn lọmọ mi rí ní tòótọ́. bàbá sàárẹ̀ ní ẹ sáré bá mi mú ewúrẹ́, ẹ bá mi wá màrìwò ọ̀pẹ. orí tó bá gbé ni òun là ń fobì bọ, òòṣà tó bá gbé ni là á sìn. orí sàárẹ̀ ó tó ohun tó yẹ ká bọ. kí bàbá tó wí tán ẹran ti dé, màrìwò ọ̀pẹ sì ti kúnlẹ̀ pitipiti. sàárẹ̀ aláwí ìyanu, aláwí ìdákẹ́, asọ̀rọ̀ sọ́bótò. ó tún ní ìyá mi, ẹkùn náà ga gogoro. ó ní ẹkùn náà ní ìwo méjì gàgàrà. wọ́n ní èyí ni kì í ṣẹkùn o. sàárẹ̀ tún ní ó ń kàn ilá jẹ pọ̀npọ̀n nínú oko. bàbá sàárẹ̀ ní ẹkùn kì í jẹ láà, ẹran ló ń jẹ ẹkùn. bàbá ní ẹ dúró ná, ẹ má tí ì pẹran. àgbọ̀nrín lọmọ mi rí kì í ṣẹkùn. ṣé ijó táláǹgbá ń jó tí ò kúrò nínú òjò? nǹkan kan ni ó gbẹ̀yìn ijó aláǹgbá. ọ̀rọ̀ àsọjù òun ni ò jẹ́ kí sàárẹ̀ ó lè borí mọ́. sàárẹ̀ tún dun ara rẹ̀ nífà ẹran. bá a bá lè wíjọ́ jù, ìyọnu ní kó bá ní o. bá a bá ti sọ̀rọ̀ bíntín ká mẹ́nu kúrò níbẹ̀ ká dá a lé ní. ẹjọ́ wẹ́rẹ́, ìyọnu ní kó bá ní. àsọjù ọ̀rọ̀ òun ni mo ní pè ìyá ọba ní ìyá ọ̀bọ o. bẹ́ẹ̀ bá wá gbọ́ àmọ̀jù ló bẹ́kun sàárẹ̀ jẹ́ níjọ́ míì, ibi ọ̀rọ̀ ń ti jáde nù o. ọpẹ́ olóore àdánidátán, mò ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ èmi Abíọ́dún ọmọ Láwuyì tí ẹ̀ ń ṣe ìwúrí àti kóríyá fún mi nígbà gbogbo. ẹ jọ mi lójú gidigidi o. bí n bá ní kí n máa dárúkọ gbogbo yín, orí rẹ̀ ni wọ́n wà tọ́jú òní ó fi lọ tán. ẹ mọ ara yín, Olódùmarè náà sì mọ̀ yín. lágbára Olódùmarè ẹ ò ní wówó tì nígbà kọ̀ọ̀kan o, ẹ ò sì ní mọ̀ nira. àpò sàṣàmùrà ò gbẹ rí, àpò yín ò ní gbẹ o. ẹ ó máa ní àníkún ire gbogbo ní o. ẹ̀mí ní sínú ọ̀fìn jìngùnjìngùn dífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí wọ́n ní kò ní soríire. ó ní òun yóò soríire nítorí pé orí pákó òun la bí agbe sí. ó jálulẹ̀ lórí pákó, wọ́n gbé e gòkè la fi ń pè é lágbe. ọmọ aráyé yóò gbé yín ga, orí àràbà òun la bí àlùkò sí. ẹni tó ń bọ̀ wá gbẹ̀bí rẹ̀ ni wọ́n kò lọ́nà la fi ń pè é lálùkò. ọmọ aráyé yóò máa fi ohun rere kò yín lọ́nà. orí ìrókò òun la bó dídẹ rẹ́ sí nínú ọ̀fìn jìngùnjìngùn. ọmọ aráyé dọdẹ rẹ̀ wọn ò rí mú. ó pamọ́ tán wọ́n wá ń pè é lódídẹrẹ́. ọ̀tá ilé àti tòde wọn ò ní rí yín mú láṣẹ Olódùmarè. olútòólú nìyá agbe ń jẹ́. agbe kì í ṣe ní ìṣẹ́, orí ò ní ṣe gbogbo yín lẹ́nu ìṣẹ́ o. amọ́láwọ̀ nìyá àlùkò, àlùkò kì í ṣe ní ìyà. Olódùmarè kò ní ṣe gbogbo yín lẹ́nu ìyà o. agbe ó ṣaṣọ tiẹ̀ dáró, àlùkò ó ṣaṣọ tiẹ̀ dósùn, òdídẹrẹ́ ó ṣaṣọ tiẹ̀ dépo. a kì í rídìí wọn níbi wọ́n gbé ń ṣiṣẹ́ wọn. ọmọ aráyé ò ní rídìí gbogbo yín láéláé. ẹnìkan kì í rídìí òkun, wọn kì í rídìí ọ̀sà. ẹnìkan kì í rídìí ọmọ onígèlègélé. àbòtán òun lè dùmàrè bòdì ìgbín.
kò sẹ́ni tó mọ ohun yín fi ń safárà, ẹnìkan ò mọ̀nà tó mi ń bá wọnú àgbọn, àṣírí yín ò ní tú láéláé. Iye ẹni tó bá mọ iye irun orí yín nìkan ní orí yín gbèsè o. A kì í fi tọ́ ìkàsì sẹ́nu dọ̀sán. Ẹgbẹ́ yín ayé, ẹgbẹ́ yín ọ̀run, wọn ó ṣílẹ̀kùn ire gbogbo fún yín lọ́dún yìí pẹ̀lú àṣẹ Olódùmarè. Tó, jẹ́ kí n tó máa lọ, ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi yìí ká lè máa gbádùn ara wa dáadáa. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi ló ń jẹ́ Ọláwuyè. Wọ́n lọ lónìí, wọ́n tún padà lọ́jọ́ míì pẹ̀lú àṣẹ Olódùmarè. Ǹjẹ́ kí n tó máa lọ, àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀wọ́nrín ọmọ aṣẹ́gilájé, ọ̀làlà ọmọ alàkọ́là sọ̀rọ̀, ọ̀gbìngbìn kan èyí tó gorí ìrókò ọ̀là tán ó wá ń kígbe ajé ní kíkan. Alájé rẹ̀ dá lóhùn, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lónìí, lágbára Ọlọ́run Olódùmarè, ajé yóò fi lé yín ṣelé, yóò fọ̀nà yín sọ̀nà, ẹ̀ ní ná kan tán kẹ́ ẹ tó rí mi, ọwọ́ yín ò ní kàsàlẹ̀ àpò, bẹ́ẹ̀ bá ti ń tọwọ́ bàpò ẹ máa rówó yọ ni o. Ẹ ò ní tẹ́ láàrin ẹgbẹ́, ẹ ò ní tẹ́ láàrin ọ̀rẹ́, ẹ máa gbayì níbi gbogbo tẹ́ ẹ bá dé ni o. Ǹjẹ́ ọ̀bẹ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò, ẹni bá ní má bọ̀ ni wọn ò ní dé bá. Mo ń lọ lónìí nù, n ó padà lẹ́ẹ̀mí pẹ̀lú àṣẹ Olódùmarè. Ǹjẹ́ kó tó dìgbà náà, ẹ̀yin ò ní kú, èmi náà ò ní kú. Àjọ gbórí ilẹ̀ yìí pẹ́pẹ́pẹ́ nítorí pẹ́pẹ́ lówó ń ṣe nílé arọ́. Ó dìgbà kan náà.